tó ń lọ nílé iṣẹ́ OSBC Television ọ̀gángan ọ̀nà kálákè tó wá máa ń sọ lọ́sọ̀ọ̀sẹ̀ lórí ètò yìí ni ọ̀rọ̀ òṣèlú ọ̀rọ̀ ẹ̀sìn ìdàgbàsókè àwùjọ ètò ààbò àtọ̀kan òjọ̀kan ọ̀rọ̀ tó kan gbogbo èèyàn gbọ̀ngbọ̀n jákèjádò orílẹ̀-èdè àgbáyé Yorùbá bọ̀ wọ́n ní ìsínwó ìkòròwò ohun abádìjọ wò gígúnlégún ẹ máa darapọ̀ mọ́ àwọn atọ́kùn ètò tí mùsùlùmí wọn dá mùsùlùmí àtàwọn àlejò wọn lórí ètò ẹgbẹ́yẹ̀wò fún wákàtí kan gbáko ní gbogbo ọjọ́ ajé Mọ́ndé bẹ̀rẹ̀ látàgo mẹ́wàá àárọ̀ ètò ẹgbẹ́yẹ̀wò tọ̀sẹ̀ yìí yóò kọjá bẹ́ẹ̀ ẹ kú ojú lọ́nà o ẹgbẹ́yẹ̀wò ètò yìí kọjá bẹ́ẹ̀ kájọ wo ló tọ́. A kí ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí pé àkójúmọ́ ẹ sì káàbọ̀ sórí ètò yín ètò wa ẹgbẹ́yẹ̀wò ní gbogbo ọjọ́ ajé báyìí náà ni a máa ń gún wà sórí ètò ní kété tí wọ́n bá ti ka ìròyìn lédè òyìnbó léré fìtan. Kí ni a máa ń gbé yẹ̀wò lórí ètò yìí ọ̀rọ̀ tó kàn mí tó kàn yín náà ni a máa ń gbé yẹ̀wò pàápàá jùlọ níbàámu pẹ̀lú àwọn àtẹ tí àjọ ìṣọ̀kan àgbáyé tí wọ́n là kalẹ̀ báwo làwọn ọjọ́ yìí ti ṣe pàtàkì sí ipa wo ló ń kó nínú ìdàgbàsókè àwùjọ àti orílẹ̀-èdè lágbàáyé lápapọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀rọ̀ òṣèlú ọ̀rọ̀ àṣà àwọn ò kì ń fárí apá kan àdá kan sí tó bá jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn mùsùlùmí ni a jẹ́ kí ẹ̀yin ara ilé kó gbọ́ tó bá jẹ́ tàwọn ẹlẹ́sìn kìrìsìtẹ́nì ni gbogbo tó bá ní ṣe pẹ̀lú ẹ̀sìn náà ni a máa ń gbé yẹ̀wò lórí ètò yìí bákan náà tó bá jẹ́ ti àwọn ẹlẹ́sìn àbáláyé bẹ̀yẹ bá sì ti ń lọ ó láti máa ń sọ òkú rẹ̀ láàárọ̀ tòní gẹ́gẹ́ bó ti jẹ́ pé àwa méjì ni a máa ń tukọ̀ ètò ṣùgbọ́n ẹ̀yin bàbá wa náà ni ẹni ẹ̀yẹ ìfò kò fi apá kan fò ẹ̀yìn tún ní bí ò bá sì nídìí obìnrin ìjẹ́ kú mólú láàárọ̀ tòní èmi nìkan ni màá tọ́pọ̀ ètò yìí pẹ̀lú àlejò wa lórí ètò lónìí ó lè bá a dá ni nìkejì mi nígbà tí ìjọba ti ní ká máa dá oko ọba gba tí ó sì jẹ́ ìjọba kan wá tọrọ àyè pé tọ bó ṣe rí ní ìsìnkú làá fẹ́ ṣe àá sáà tó ń bó ṣe dá náà ni ìjọba náà ni wọn ràn wọn léṣe kamil abdulrahim ni orúkọ ti tèmi láàárọ̀ tòní àlejò wa ti wà níkàlẹ̀ níbo la fẹ́ lọ bá wí báyìí pítọ́ yorùbá bọ̀ wọ́n ní bó ń jẹ́ bá kúrò nínú ìṣẹ́gùṣe níbi tá a wá pàdé ní nàìjíríà lónìí àti jẹun gan-an ó wá dogun ntókù tí ń bá sí olúkálùkù ní ìsinyìí ni a sọ àti pé kólúkálùkù mọ́tún wá tó máa fi pàkúrà bẹ́ẹ̀ bá rí mi ti bá ń tún kẹrin ní ìsinyìí ń fi ń dọ́gbọ́n pàrọ̀nù rẹ ni o ń ti ń bẹ ńlẹ̀ ní ìsinyìí ọkọ̀ já ka sí nǹkan ntókù ní ìsinyìí bí ká mọ̀ bí aláwò rabi kó mọ̀ fi wálẹ̀ kó mọ̀ fi yàn bá wa já bàbá wa là ń bẹ ọlọ́run yá aláwò yá ìyásẹ̀ náà ni bàbá là ń bẹ ọlọ́run ọlọ́run kẹ wa òjò ń rọ̀ ilẹ̀ ọlọ́ràá wà àwọn nǹkan ojú ọjọ́ tó dúró re ó wà kò dàbí àwọn orílẹ̀-èdè kan ti gbogbo irú àwọn nǹkan báyìí kò fi bẹ́ẹ̀ sí lọ́dọ̀ wọn bó làwa náà ti ń ṣe àwọn bàbá wa wá ní iṣẹ́ àgbẹ̀ iṣẹ́ bàbá wa ni ẹni òṣìṣẹ́ yóò mọ̀ jalè ìwé kíkọ́ láìsí ọkọ́ kétí ìpè kí wọ́n á ló tún kù tí ó fi di ó pé ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀ ni ti a ó gbé yẹ̀wò níbo lẹ́yìn ti ṣiṣẹ́ níbo lẹ́yìn bá ṣe dé kí ni ipa tíjọba ti kó pàápàá jùlọ ní ìpínlẹ̀ ọ̀ṣun níbo wá ló tún kù sí kí ni ojúṣe tèmi tì yín láti jẹ́ kí oúnjẹ kó sùn wá bọ̀ ní ìpínlẹ̀ ọ̀ṣun láàárọ̀ tòní àlejò wa wọ́n ti wà lórí ètò àwọn ni ọ̀nàrẹ́bù ganiyu musefio kọ́láwọlé àwọn ni wọ́n jẹ́ igbákejì alága ẹgbẹ́ àgbẹ̀ ní ìpínlẹ̀ ọ̀ṣun ẹ kí àwọn aráalé. Mo kí gbogbo aráalé lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbàlagbà mo kí gbogbo àwa àgbẹ̀ pátá nípínlẹ̀ ọ̀ṣun àròkọ bọ́dúndé mo kí wa lórúkọ alága wa bàbá àgbẹ̀ nípínlẹ̀ ọ̀ṣun alhaji sọlá s ọlá aremu ni mo fi kí gbogbo wa pé àròkọ bọ́dúndé o. Mi láwù. Kí ni láwù yìí wọ́n sọ pé àròkọ bọ́dúndé? Sáròkọ bọ́dúndé àánú wì. Ẹni bẹ́ẹ̀ ni. Àròkọ bọ́dúndé o. Àròkọ bọ́dúndé yìí ni ó wì. Tọ́ nbà bẹ̀rẹ̀ báyìí torí pé ńgbà tẹ wá ní ọrin jọ mélòó kan sẹ́yìn tá a sọ̀rọ̀ oúnjẹ ẹ̀yìn òdọ́dọ̀ tí nítorí pé àgbẹ̀ tó dájú lẹ́yìn ẹ̀yìn tí ẹ bá ti lo oko ẹ báyìí gbàdo ẹ bù ẹ̀gẹ́ iṣu tẹ bù mọ́nú ebè gbogbo ẹ̀ bó ní ọrọ̀ ibi kọ̀dọ́dọ̀ tí báyìí o ẹ̀yìn ń yó ẹ̀ sẹ́kù oúnjẹ kù ó lẹ́sẹ̀ ìyàn lọ́wọ́ nbo ní nǹkan dídó lọ́dọ̀ tí ń pẹ̀lú ọrọ̀ oúnjẹ dé. Ẹ
ese pupo awon baba wa won ni tiyan ba sere ka je ko mo ko sere a dupe lowo Olorun oba a de dupe lowo ijoba ipinle Osun leyi ti Ademola Jackson Adeleke ti ohun dari e igbese won lenu ojo meta yi fi han wi pe gomina to je ile ti gbaroje ni won won gbohun ara ilu won si se tan lati si fe ara ilu ti a ba ki si dada mo fe wu oro yi lati pile ka won ti o ba lanfani ati gbo wa ko le ba gbo wa ye dada oju ti opopolopo wa fi n wu won dancing governor kankan ase ko ri be ase awon to ba ti ri be yen awon opopolo pepe ni nigbati won koko bere won pe awa egbe agbe ta wa ni pinle Osun to pin yele yele won ni ko ta won lorun ki gbogbo wo parapo soju kan leyin opopolopo atotonu agba lati parapo gbogbo nkan si duro re to ba je ijoba ti o ni nkan si ni division to wa ninu farmers organization yen o ti ton ti ijoba mi o pe ohun omo bi to won ya si mi fe da ko ijoba ana ati ti jeta ti won go safe wi pe ko si bi ta won o ya si ta la won fe fun ni nkan ngbati won pa wa po tan ni won bere ise lori won ni lo swaju ti ba ẹgbẹ́ àgbẹ̀ ètò ọ̀gbìn nípínlẹ̀ Ọ̀sun èyí ló fa àwọn nǹkan tí wọ́n gbèsè lẹ́nu lọ́ọ́lọ́ yìí tí a bá ṣàkíyèsí dáadáa a rí wípé katakata ti wọlé àwọn èròjà míì tó tún tẹ̀lé náà ó tún pọ̀ ajílẹ̀ oògùn igi ẹ̀gẹ́ àtàwọn kẹ́míkà fún àwọn commodities wa láti máa lò lórí èsì oko wọn èyí ó yẹ lẹ́ni tí a fi ẹ̀mí ìmoore hàn sí wípé gómìnà wa òun ṣe púpọ̀ bákan náà ní ọ̀sẹ̀ tí a parí yìí ni PS Minister of Agri ni wọ́n tó ń bá àwa àgbẹ̀ ṣèpàdé pẹ̀lú director of agri ní gbogbo ìjọba àbílẹ̀ wa pátá tó wà lọ́sùn àti hla pẹ̀lú gbogbo chairman local government kọ̀ọ̀kan fún afam nípínlẹ̀ Ọ̀sun ọjọ́ friday ni ìpàdé yẹn wáyé ìpàdé yẹn mú ó fa kíkí díẹ̀ torí àfikún lókun lórí bóun ni a ti ṣàṣepọ̀ tí gbogbo nǹkan tí yóò sì fi dára àwọn èyí àtàwọn ìgbésẹ̀ yìí fi hàn wípé ìjọba yìí ó ṣetán àti mú ti nǹkan ọ̀gbìn lọ́kùnkúndùn a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn director of agri tó wà ní gbogbo ìjọba ìbílẹ̀ àti hla fún ìfaradà àti àgbọ́yé nínú ìpàdé ọ̀hún nítorí pé kó tó rí pé a forí ọ̀rọ̀ ti síbì kan we disagree before kó tó rí pé a agree a pọ́ra wa ní fun ṣùgbọ́n gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n sì fẹ́ kí ìlàwé ti lọ́síwájú kó wà nínú ẹgbẹ́ ètò ọ̀gbìn nípínlẹ̀ Ọ̀sun so àjọ gbóra wáyé àjọ forí ọ̀rọ̀ àwọn ẹtì so àjẹjẹ pé àwa àgbẹ̀ nípínlẹ̀ Ọ̀sun ṣetán àti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn àwọn náà sì fi dá wọn lóhùn pé ẹ̀tọ́ wa ò ní fò wá rò pé ọmọlúàbí làwọn táwọn náà sì mọ nǹkan tí ó wà lóde pé àwọn náà ṣe tán láti sa gbogbo pa àwọn gẹ́gẹ́ bí ìjọba níjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan láti mú ìdàgbàsókè àti ṣe kóríyá fún àwa àgbẹ̀ nípínlẹ̀ Ọ̀sun so mo gbóró ṣùgbà fún wọn mo sì lù wọ́n ní ọgọ́nu fún àwọn àṣeyọrí wọn yìí nítorí wípé ẹsẹ̀ kúkú ni ìdàgbàsókè ti máa ń bá ìpínlẹ̀ tí ẹsẹ̀ kúkú bá ti mẹ́hẹ̀ẹ́ ìpínlẹ̀ ọ̀mẹ́hẹ̀ẹ́ orílẹ̀-èdè ọ̀mẹ́hẹ̀ẹ́ so ìpìlẹ̀ yẹn ó dáa púpọ̀ so mo
pe eto ohun gba lati je ki agboye ko wa ni arin wa bakan na ijoba o le se gbogbo etan eto ti ijoba se yi ipenija lo je fa wa agbe nipinle osun se n pada bo bibere ti mo bi n lere ni ipenija lo je government se die lara awon kan to ye ki won se nkan ta n pariwo ni wipe lati gba ti omo bo ina lati lo a ni katakata mo a n already katakata ni ipinle ibomi ni sugbon ni isin katakata ti de awon nkan alomi na ajile gbogbo e o ti de bayi o wa ku so wo awa agbe lokunrin lobirin lomode lagba lati jara mo ise nti gomina n gbiyanju ati so fa ni wipe awon fe ki a dogbu awon ise ta n se eti tin se sare oko kan tele tele ko so di meji meta en to je po wo ni fi koko tele tele ko ma lu tractor iya ta won nkan mi ni gomina n fi style so fun wa won si to n je ka mo wipe awon se tan lati je ki awa agbe ki a ri ise ogbin gege bi nkan ti o mo wu wa se ilana ti o gba ro wa lorun ti o fi ni ma ni wa lara tori popolopo awon eyan ti n sa fun eto ogbin ojo isoro ati inira kekeke to wa nbe lo sugbon te ba fi tractor koko ti chemical wa ti mo fi fen so gugu nkan ti daade ni ngbati ti ba mo sun ti awon nkan ti a ba gbin ninu oko ti o si to di ise mi lowo so ipe ni jale je fun gugu awa agbe mo ro wa lokunrin lobirin lomode ati lagbalagba e je ka pada si ede si oko mi o ni ti fe lo si bi oju ojo se ri lasiko yi tori pe mi o ti mo bi ti olotu lo ngbe mi re se ri ibi te se koko lo en ba so pe to eyawo e ti boye ti mo pe ibi ti won lo mo pe won de be tori pe ngba te wa sori eto ni se melo kan seyin eni nkan kan wa ninu aka pe sugbe fe be igan lo fa saba bi ba se ni nte le fe be won ti be sugbon ke wa ka wa moju aje ka mu kun ni so pe to se ke je pe ngba pe kini yo oto nibi to bo si keyin fun rara yin o wa fi enu ara yin je ri si pe to gugu awon nkan ti won pin yi o ibi to ye ko lo ibe lo lo n ti ide be gan tori ki mo mo pe n ti won pin awon nkan ti won pin o po sugbon bi ti mo wa n lo gangan e tun wa tun dogban ya boya tori pe ri pe o se se ko je bi ibere won fe tin lo ti bi mo se bi n lere tori pe bawo eyan ni ipinle osun ni sin gugu ni ibi ti a dori gugu oro ko lẹyin ti gomina ni pe pe asamo pe gomina o sa ji ijoba nigba ti ijoba sa di lo sa di sugbon agbe sa wa nile tele ti awon lawon je egbe agbe ti n dako ti ko ye ki agbe agbe ki won ma do boju ni ipinle osun pe to ebi n pawe eyan ipinle osun o je n bere pe bo ni le lodo ti tin pe o nje kuku nbe lodo yin pe pelu beyin se je egbe agbe emi ni ipinija je eni saaju asiko yi e si dogbon menu ba katakata n bẹnbẹ kí tún nìpèníjà mi tó fi di pé nípínlẹ ọsùn o ni wọn bá wí wá ní ọsùn ìṣèfú basket of food àbíkínlẹ mọ bẹẹni pé ìpínlẹ ọsùn ibẹ ni oúnjẹ ibi tó ń jẹ pọ sí èmi ló wá dé débi wọn ń pa wá tó gbogbo ìpínlẹ yòókù bá tiẹ ṣe pé kíni tó ṣokùnfà ẹjẹ aná sí láwẹláwẹ ìjọba ti gómìnà adémọlá adélékè wọn ti pín katakata wọn sì tún pín àwọn èròjà iṣẹ oko láti jẹ kí ojú ọjọ kó dúró rè fún àwọn àgbẹ̀ àwa ń padà bọ̀ àbí pé tọ̀ bó lẹ́yìn gan ṣe ẹ ṣe ń ṣe àmójútó àwọn nǹkan yìí àjọṣepọ̀ wo ló wà pẹ̀lú àwọn ìjọba ó yẹ kí wọ́n ṣàlàyé bí ibi ò pa wá lọ́sùn ẹni tó bá ní ibi ń pa òun lọ́sùn ó ní tiẹ̀ bẹ lára rẹ̀ ni nítorí pé ojúmọ́ ò ní mọ́ ká dọ́jà ká mọ́ rí gàárì ojúmọ́ ò ní mọ́ ká dọ́jà ká mọ́ rí lùbọ́ ojúmọ́ ò sì ní mọ́ ká mọ́ rí pupa ọ̀gẹ̀dẹ̀ ń bẹ lọ́jà ànàmọ́ ń bẹ lọ́jà isu ti dé lọ́pọ̀ yanturu ẹni tó bá ní nǹkan ń ṣe òun lásìkò yìí kò sọ tí ń ṣe ni owó ni ò ní. Tọ́ àbí kó mọ́ tó. Àgbẹ̀ tí ń bẹ lọ́sùn ò kì í sọ̀lẹ̀ ẹni tó mọṣẹ́ rẹ̀ níṣẹ́ tó jára mọṣẹ́ ni. Àtún wá sọ òun iṣẹ́ àgbẹ̀ lọ́kùnrin òde wípé àìdúró dìgbà tí ìjọba bá ṣe nǹkan fa tó di pé a mọ̀ ṣiṣẹ́ ọ̀gbìn wa kí ìjọba tó ra tractọ kí wọ́n tó ṣe gbogbo nǹkan tí à ń ṣe yẹn ọdún òní dùn ká mọ̀ ráwùsà jẹ lọ́wọ́ ẹ̀rọ òkú nínú ọjà náà à ń ṣiṣẹ́ oko àwọn bábá wa kan àtàwa kan wà tó jẹ́ wípé
ah ni se mi ju se ogbin lo eni ti o dapo aro aro je yo sin eja tabi ko sin adie so a ki se yole papa ni pele osun eni ti o ba ti le bi npa un ko lowo ti o fi ra nje ni je ka wa lord bi o gbugbe se wa pada ri ka lord re mo eto rajo le be ni won rajo wa ni sojojo eyen ni arun balode to kolu gbogbo nkan ko si seni ti yen o kan arun balode ni e sugbon awon ogbin kan wa to je pe ni odo wa nibi ni ipinle osun si bi ti an tin gbin re si to se le yo bi atawon ijoba abile to wa pe boya ijoba abile mi lo kan peto yen ba ni mo so pe to gbogbo ipinle osun ti an tin gbin re si so wa gege bi eyin gege bi ba keje igbe agbe to je pe ti won ba ni egberun meji abo tabi egberun meji ati gba naira ni won ta kongo iresi ti won ta wa o pe to e ta wa nse ni odo wa nibi o ale mo din ni owo fun awon eyan tori pe won ku wo ko lobi kankan se bu re wa ti o ba wa si kini ipenija kini ona ba lati tege ki mo lo pada wa ese lori oro iresi awon agbe wa ngbin iresi lopo yanturu nitori pe awon egbe to se akoso iresi temi mo won o ki fi eto ogbin iresi won o ki fi siri lodo odun a fe a pin wa sori eto ni awujo kokan la mo ni awon nkan kan ta mo yan layo jura wa lo a mo pe ni ojo to ti pe iresi gbingbin awon hausa ni o poju ni die ko se si nkan mi to fa bi ko se wi pe awon ti mu eto ogbin ni ibada lati ko to di pa agbominira se mo pe nigba yen western education o tete dodo won islamic something lo wa ni education lo wa lodo won nigba yen so awa tete lajuju won lo by the time ta wa won se white collar something ni bi bayi primitive idea ti yan baba won tawon gunle awon ofi lele na ni won te si waju bakan na awon ni ipinu won si wo owo ojo waju lati fi design program tawon mo se ni ile hausa o je ni north o je ko yato si todo wa nbi bayi a n gbin rice o si po sugbon le mo to wa je nitori pe a si juicy to bi awon eya yoko ti se juicy fun apere ni isin opolopo ipinle ni north lo je bi pe ko si gari nibe gari ta ba pese lodo wa ni ile yoruba ni won ko lo sohun o ni bi awon adugbo kokan tawon kan won yen ti ma nda ju ara won lo so awon yi ikunra awon factors to fa owo ago iresi gbegbin lodo wa nbi seyin die ti o je o le ba ti north dogba bakan na ijoba won ti satileyin fun eto iresi gbegbin ni north ojo ti pe kiyi se sare nbaja igba ti nkan yiwo yi lawon sese to bere awon ri gege bi oko owo oro aje fun awon mo gbaladura bi pe ki gomina wa kun mo tubo tesiwaju gege mi ati tosiwaju gege bi won se bere lori eto ogbin ni ipinle osun ti won ba ti siju gbogbo wa pada si isi agbe gba ta ba erodun meji meta merin ta ba ba awon noti a ti sumo bi ta won na wa lori eto iresi nitori wi pe won o loro aje mi lodo won lohun bi o se eto ogbin ni won mo ni kokundun agric ni ise won lohun awon tun wa se to so tun yato de bi pe ko si bi yan se le wo to lodo won lohun eto ogbin yen ni won mo lu ola ati ipo ti won ba ni le lori ko dabi ti odo wa nibi ti a ka eto ogbin kun ba mi lodo wa e se o se mo mo pe ifikunlukun waye pelu gomina ati gbogbo awon lajo lajo leka ise agbe eleyi to si mu awon eso rere wa
ikan ninu re ni bi gomina se pese katakata awon kan lo fun si agbe won tun ya awon sare kan soto pe ki gbogbo awon ijoba ibile ki won ni sare ti won fi ile ti won fi dako anbo wa sibe yen ibi to ti kan egbe agbe sugbon ni awon odun die seyin awon kankan ti o sele ri o bere si ni sele le ka ise agbe yen ni to ni se pelu pe ni ja eto abo o je pe ti eyan ba lo si oko ni awon akoko kan eyan le ma da pada bo loju ona ti o si nkankan ti o sele si yen ni yago to ba wu sugbon ni sin beyan ba lo nba lo si oko ni sin ko ba ko tun mo wo eyin fefefe ni isi ni ipinle osun lagbon ti eto abo ati kadako nise ijo gomina fun katakata ngba ba fi katakata bule loran ti an gbin agbado ti an gbin ege ti o je pe ba ni en to gbin agbado ati ege to n tin foju sona pe to gba ti o ba ibusu meta won bonu iya agbado o kokko jade gba ti o ba tun fi ju su melo kan won bonu iya ege no jade se ko si pe yan meji ni ngbeke le nkan pe awon kan o tun lo fi nkan osin ta won na da won tun sin o tun lo fi je ko nibo ni se de duro ni ori eyan ni ipinle osun lowo lowo a dupe lodo olorun ba a si dupe lowo ijoba wa ni ipinle osun lori eto abo fun awon agbe papa julo ona agric sector won se gudugudu meje ati yaya mefa lori gbogbo igba ni ifikun lokun waye laarin awa agbe ati awon fulani ti Olorun kadara pe ki a jo wa papo ni adugbo wa ifikun lokun yi o mu asiyori to po wa ko sogbon ta le dasi ti a fi le gbe papo ti a fi le ta ni ma ko lura wa a lebu kekere to wa nu togetherness ni yen igbese ijoba yi o je ki awon gbunmi o ntemi ko deku pupo laarin awa ati awon fulani to wa ni ipinle osun won si fi da wa loju wi pe gbogbo andaran jeko an si wa an seyin yo dohun gbagbe laipe ti a ba wo dada a ri wi pe yato fun fulani awon eran ibile gan won ti n ko nle lawon adugbo kookan leyi ti o mu ki kaluku le ma gbin intenu ba je si gbogbo egbegbe ile e lori oro fulani eto ti debi kan de duro ipade ta se kan pelu special adviser to wa fun fulani ati awa agbe won o fi ran mi ni mi ba menu ba awon die lara won kan ti a menu ba sugbon won ti n sise le le ori debi pe ilana ta fi ma gbe igbesi aye irorun ti a ni kolura wa won ti ba debi kan won ti ba debi kan a si dupe pupo ni owo won olorun ba ko tubo mo kun won ni owo seri oro fulani atawa agbe losun domestic challenges ni o nitori pe awa gan funra lara wa nkan ti nbe labi aso wa o se si wo o se si wo ba kan fa se ko ro awon baba wa awon lola wa awon loba loba ki won jowo ki won fowo so opo pelu ijoba ati awa agbe ni adugbo ti a ba wa lori ilana wo ni a fi ni ma da eran jeko mo ilana a fi ni ma da eran jeko mo nitori pe nibi ti fulani ba tedu si ti oko wa legbe ebe ko sogbon ta fe da si eran o wa eran eran o si jeun ibi ti a ba agbara olowo re gan le fun pe ti o ni ka den te ba se wo style ti awon hausa awon fulani yi fi ma n da eran won o ni siwaju mo lu eyin mo lu ni won o fulani mo wa eyin ni won o wa so ku mo to mo pe mọlu táwọn ń dá kiri omi ti ya sínú oko lóko wọn lè mọ mọ yo wọn ti jẹ díẹ níbẹ
so wa ro wa oro isu Fulani ati awa agbe losun Olorun o ba wa yanju e eyin Olorun ba wa yanju e ki awa na fun alara wa ka je oju alakan fi sori then ijoba si fa ye lele ki a fi information ti a ba ni nipa awon Fulani yi to awon leti fun apere ni isin boya won je oko ni bikan ijoba fe kan won fi to awon leti ijoba o le pe awon Fulani to wa ni agbegbe yen ṣugbọn report mo gbọ ni joni ni pe ti won ba pe awon pe ba sele won ba ni e wa yoju ke wa salaye opolopo ni salaye ko ni wa ko ni yoju so lori eto abo lori oro Fulani ise to po ti le lori to je pe gba ta ba erosu pere ti sasiko yi a gburu ayo ibi ti ijoba ipinle osun ti o gba yo lori ilana ba se ni ma gbonra gbonra wa mo emi wa fe fi yi oro gbugbu awa agbe ni ipinle osun e ma je ka pero paro mi ibusun je osun ni gbugbu wa dagba si ko possible ki a gbin oko 100 acres ki eran si je gbugbu e tan then yo ni awon apa ibi ti awon ati Fulani awa agbe ati Fulani ti ngunra wa gbogbo bi ti aba ti igunra wa tolorun si alore ara wa ti o ti darin wa runbe e je ka te pamose ka da ko lopo yanturu ka mo fi Fulani nikan ka mo fi kewo olu ayo ran wa lowo ami ninu awon ipinija ti awon pe awon agbe mo nkoju oni oju ona ona oko mi ti die si ogbeji lawon abuli lawon adugo kan ni o to ti die si ogbeji ona bomi o se se ko je pe odo gba oju ona koja tabi ki oko awon oko ti mo ko igi o ti ba oju ona je gege bi igbakeje egbe agbe ni ipinle osun te nsin so loruko egbe agbe bo ni owo ja ijoba ipinle osun lori ati je ki awon agbe mo san pe yo sa loku lona bi to jina ele fi oro oko tin ele fi si akawe bawo ni gbo owo ja ijoba lori a dupe lodo olorun ba a si dupe lowo ijoba ibi to ba tun ku si o ijoba o ipinle osun ko fi awa agbe sere won si mo po na la gbadde abule ati ilu ta ba ti fe lo se se wa won mu eto yen ni okunkundan koda leni eleni ifilole kan waye ni ada to je pe eni keji mi oni yo lo soju egbe agbe ni ibe won fe se awon ifilole awon ona kan ti ijoba o se ti a mo ri nto lo si oko wa nitori pe aida ona ki dun rin fun oloko opolopo oloko ni o tun ma sa fun ona ti o ba da awon nkan ti won ba si pe lu gege bi nkan eto ogbin nibe ati ko jade si gboro yo dijangban so a fi yi ki gomina wa kuse lori eto yi so gbogbo awon nkan won yen on lo nlo bo si je ki o ko lo ise ti bere le lori so won si fi da wa loju pe gbogbo korokoro ndu la won o si ona si ti a fi le ma ri bi ko nkan oko wa wa sinu igboro so lori oju ona baba ti e mo salaye se mo pe olorun ba lo le si gbogbo nkan tan ehan igbiyanju ni sugbon opolopo ileto ni ko ni ipenija oju ona won fi da wa loju be e seun gomina ti pin katakata ti gbogbo ijoba ibile eyin ni egbe agbe ni ipinle osun e lawon eya asoju ni gbogbo awon ijoba ibile ndi e ba fe tori pe elomi le mo wo ni isin bayi tori elomi le ti oro si lubo ti o takete agbe si ni yo wa takete pe katakata ti ani agbe wa ni si a ti e mona ta ti e to bu ni a si ranfani nje eyin ati joba ifikunlukun ti wa lori pe to agbe ti dawon joba ibile o to ba lanfani to fe lu katakata o ti ni awon ona ti o to ti o fi de joba ibile ti o fi gba katakata abakata ni nkan e se popo ninu gbogbo ka sa ma dupe
ti aba wo dada e ri pe ni yo se kan ta bo se meji to seyin nisin ti won se fi dole awon katakata yen flag off awa agbe ni won pe gbogbo wa la se wa nibe tinu wa ndo ifi kon lukun ati imoran lori bo ni katakata yi yo ti wulo fun gbogbo awa agbe un lo lowo o si ton lo lowo awa agbe la ni katakata tori pa wa la mo lo ti joba ni ko pese re ta wa agbe ni ka ma ti ibe ta kan won be ledu ani wi pe ko rojo fun wa nbo nbe so iki awa ni katakata wa ise gbo wa ni boya ni awon joba ibile te kan mo sanwo ta sore si abu joba ibile ko ki so fe ifun ni ko so fe local government leko won sanwo nbe ni free town gan won sanwo nbe sugbon idunu wa ni wipe awon nkan ta ngarun ka to ri tana mi obo ko le lo ti o ti wa larowo to wa o ti wa laro to wa seri toro la san le lori kobo la san le lori nkan die niyan nti yan ba ka ko sugbon nkan alo ta lo o ti wa nle nti yan ba se ti ri ohun yes elomi o pa le fun oko lo laarin osu meta o le mo ri kin asiko ni osu do asiko ni odun o ni won tun tin lo bi kan be si ni lodo titi yin ba ti di lopo bayi so ko si di wo fun wa so awa ni an ko le lowo e si mo ro ijoba ti an ba ko nkan le agbe lowo ijoba o mu juto so a mu juto to peye o gbodo wa tori asilo nigba mi ijoba to pin je bi ni ku sokun kun se ye gbe agbe ninu ti joba pinu o fe fe nu ara mi so de ti o sokun kun si egbe agbe ninu ti joba pin lati ton fi ran ise agbe lowo ni pinu osun tori pe e ti e ni mo re ti e ijoba ti pin igi ege fun awa agbe ni pinu osun ijoba pin kasu fa awa agbe ni pinu osun fertilizer ti wa nle lopo yantu bi mo lo ganu fa wa agbe ni pinle osun tori ni jọn ni i don't know kamika ke bi no ke won yo an pe iwo na so ro jọn jọn wo ni ta won yan mo bi ni mo bi o nigba ta wa ni eyin ta mo te la won eyin baba wa nigba ta wa ni ile iwe alapo be awon kan kan mo wi mo bu an gba na ko da gan ta ba fe se gan ta ba ri se ba bu adile yen si bi kan na bi ta ta su ko ta ba fe fa adile si agbado yo wa mo bu a pe bi ta mo bu ti o mo tutu mo wa ni owo bayi ta mo fi si di agbadu to si je pe ko si ko fi be ko wa wopo mo lawo ajile ti wa lopo yanturu bayi eni ti o ba ni se se lo le so pe ohun o ri ajile bayi ajile wa ta mo ju to si wa ti o si ni ta mo ju to si wa ta be ni a mo ju to wa se ri pe meji lagbe ati ki epa kini atapa keji e kan so niyan tori pe they are working towards the same goals fun apere ko won ko ajile fun oloselu oloselu gba ajile wa ko si idile ti o si agbe nbe eni ti yawe o sagbe to loru o fe ajile oko re nse ta ba pa lo ta ba pa bo ori awon ti ohun dapo lajile o pada si tori pe ajile o wa consumable bi gari atagbado so ori eto ogbin na la pada lo ajile si eyi fun alayo okan pe ibi yo ka ajile gba wole sosun awa agbe la lo tori pe irin se wa ni ko si se ko pamo yo mo domi ti ba ti npe so mo fi da wa loju wi pe akata wa oni ajile wa ni pele osun awa wulo ni se bayi won fun ala yin katakata won fun ani gege won fun ala jile oju ona da oju lo ko ti oro kin lo ni bo la tun bona yara ja bayi
Ìdí ẹ̀mí yẹn jẹ́
Ọlọ́run dá local government ọba ilé ọba ni tojo ba ro ni gbokiti a ro de bi oju odo ye ko de ni foke odo so in ti won gbin ni apa kini yo da in ta gbin ni apa keji a ni rojo nbe a witness enu odo yin to pe o n ka wa lara pe ah kini sele aba won kan ni a block so mo ko ba ti ni mo die nipa ayipade oju ojo ko je ko so awon kan wa ni ipinle osun te pe to ti ba ti n soro yi agbado won bi o se ri ni awon kan si ba to je pe agbado won ti dalbosa ati kawole o ti kawole ri so awon area ti a ri pe ojo ki saba aro lodo won yen ti joba ba le gbianju won je ka bere si ni samulo irrigation lawon adugbo yen a ton je ki nkan o ton tubo lorun si lorun si e se o tori akoko wa ko pe ko pe ni joba ni won kede pe ki ya awon sare boya sare oko ide bi tawon yen se ni ti ma dako ni gbogbo ijoba ibile nibo ni ifikun buku de duro pelu ijoba ati ebi agba sa mo wipe ese o sale de bi sele lasan agbe na na sa fe ki o dako nje ibo ni ifikun buku de lori e lati je ki eyan foju sun ijoba ojo ijoba salasa ni kan sa ya oko sile ijoba na kan ta ni o si da ijoba o ba si da oni won ba bi ti ijoba tun le da lai je pe ba ni owo ebi agbe ni bo ni kan de duro ese pupo eto to da gba ni nitori pe opolopo odo ati awon agbagba mi na lo n pariwo pe awon ori le dako mo yi ni o mu ijoba ti won fi se eto yen pe ki ijoba ibile kokan ko seto ile o kere tapo boya 1000 acres ni sari oko ni ijoba ibile kokan ise ti lo lori e lori eto yi ijoba ati awon loba loba won ti n fikun lukun mo gbo labi a so wipe awon kan ti n yo ndale ti a ma lo awon kan ti n yo ndale ti a ma lo leyi ti mo ri wipe nigba ti ijoba fi to ipari odun yi eto ti to patapata ni gbogbo ijoba abile lori ile ti a ba ma lo ijoba ibile kookan tori pe eto yen ni nkan se pelu awon loba loba awon ti an nile ti ijoba o gba lowo won kini eto wo ni ijoba o se lana wo won fun ma toju won ti o fi rorun ipe ti mo kan fe be ijoba ni wipe ki won je ki agboye ati ilana ti o rorun ko wa lori eto yi tori pe ijoba to koja nigba regbe o na si awon eto yen ti won gba ile sugbon adeun ti won se nigba na o moyan lori mo fe ro ijoba labe gomina wa senator ademola jackson adeleke ki won se yi lona ti irin ajo yin o fi ni sona bi efin ko sona bi efin nitori pe opolopo awon ti o ni le yen nigba na ni ijoba agba na ni won o bi kita won ifanfa o mo waye iyen mo fa o iyen wa fa ki opolopo awon ile yen ko mo se lo fa wa agbe nigba na lo mo lori ile won o nigba ti te to ile ba n le ri pe ba o ba ide be so le mi ara elo so a fe ki yen waye leyi is a development a welcome development nto le mo ki kan o ki joba o je ki ifikun ifolukun o wa laarin awon atan loba loba yen to moyan lori odun bayi la fe fi lo lana bayi la si mo fi lo e foju fo bayi awon nu satun se lo sa awon kankan lori nkan bayi so wahala omo onile nkan ko ni tori pe nta ba gba ile won in lawon na gbokandi tawon na yonda o wa je kun bo ba wa ya tan wa gbo agbese ni tan patapata o le ala fe fi da fi da yo ba di wipe ile ijoba ni ile ijoba ni so awon nkan won ye a fe ki won kisi nti o mo ko nje opo ni pinle osun ni ki o ba ti do won tan e se o ipinija kan wa yato si n ti n se lo lede nigeria kaakiri
yewo egbe yewo egbe yewo saye ti de baba so sokoto abokale oko ewu egbe yewo eto egbe yewo okan pataki lo je lara awon eto eka iroyin atoro to nlo nile ise OSBC television ogangan natalake to wa man so lososese lori eto yi ni oro oselu